birthday to you. Ọdọọdún ní sáà pérúre o. Mi bọ́dọọdún là ń rọ́mọ̀ bí lórí àtẹ. Ọdọọdún ní irúsọ lógúnlógún. Ọdọọdún ní kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mi bọ́dọọdún là ń rọ́mọ̀ ẹ̀dùn lórí àtẹ. Fún mi láyọ̀ o. Wá dá mi lóhùn wọn ni mò ń ké sí òpó ọjọ́ bí òní. Ìgbà ọdún kan mà ní. Aṣọdúnmọ́jú ní ṣàwọ̀ aṣọdúnmọ́jú. Ọmọjọmọlúdà ìwọ ni mò ń kí lọ́wọ́ o. Mébí àṣoṣù mọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣù mọ́ṣù bó ti sọdún òní. Ọ̀sẹ̀ mi lọ́lá Elédùmarè. Ọdọọdún ní ìsápérúre. Bágún bá yípo ìpèrègún àmọ́mọ́ tuntun bọ̀ wá sáyé. Ọdún owó, ọdún ọlá, ọdún àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni kó jẹ́ fún ọ lọ́lá Elédùmarè. Mébí àwọn ọmọ rẹ ló pè mí sórí àgò. Ó ní báwa kí ìyá wa, màmá dáadáa ni. Ipò pọ̀ ọjọ́ bí òní, màmá at 60, ìgbà ọdún kan ni. Ó wá dàgbà bí àwọn àgbà kan nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mo ṣe rere ilé bàbá tó bí ọlọ́mọ. Mébí ìwọ lọ́mọ wọn má dẹ̀. Fún mi láyọ̀ mẹ́là ní o. Ọmọjọmọlúdà, aya Olúmídé. Ọmọjọmọlúdà mẹ́là ní o. Ó mà kú oríire ọjọ́ bí rẹ o. Fún mi láyọ̀. Ọmọjọmọ, ọmọ ọlọ́wọ̀ àìjẹran adán lúyò ti bímọ ẹyẹ bọ̀ máa ìlú. Èpèrìn bàbá aṣọ, ègbémokò bàbá jàkọ́jà. Olómù rẹ̀ nẹ̀yí. Ọmọ olúkoso abẹ́rẹ́ gbọ́. Ọmọ aládédé ṣẹrú pẹkun pàkánpàkán. Ọmọ olódédé ṣẹrú pàkánpàkán. Ọmọ olúra ilá ṣojú bomi régédé. Ọ̀wọ̀dùwà níjẹ̀bú. Ẹlẹ́rúlẹ̀wà. Ọkọ jèrè. Ìyọlámídé ìwọ ni mò ń kí o. Ọmọ yọ síran àkókò. Ó ṣàkókò níṣoníṣo. Ọ̀ràn àkókò. Ó pàkókò torótoró. Ọmọ lásán yóò máa ìpáyán. Yóò máa ìwẹ́ná rẹ̀ yọjà. Ọmọ kòtò iná rẹ̀ sínú òbí tún. Ọmọ yóò bílẹ̀wà lúràdó. Kéde èjì arẹmọ. Amákáyà àjámọ̀rìṣà. Ọmọ ajámọ̀jẹ̀bí. Ó mà kú oríire o. Ó kú ọjọ́ bí òní o. Ìgbà ọdún kan. Ìyá ọmọ bó ti sọdún ní ọ̀sẹ̀ mi lọ́lá Elédùmarè. Ebi láàrin ìlẹ̀kẹ̀lẹ̀ láti ńlá. Ọ̀là sọ́wọ́, ọ̀là sọ́mọ, ọ̀là sálàáfíà, ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àbòtán lòrìṣà ń bò dígbín bá dẹnu délẹ̀ àjìfà. Ìfà ire, ìfà owó, ìfà ọlá, ó ní kó máa jẹ́ títì rẹ lọ́lá Elédùmarè. O wá ní gbòkú ọmọ sin, o ní gbòkú ẹbí sin, o ní dẹrù àrùká fáwọn ọmọ tó ń ṣèyí fún ọ lọ́lá Elédùmarè. Ọlámídé ló ní kí n mọ̀ kí ọ. Ó ní okú ọjọ́ bí òní. Ọláwùmí ní màmá mi, okú ọjọ́ bí òní. Oyèwọlé tún wá ní èjìká mi, okú ọjọ́ bí òní. Ọládípò ló tún wá ń kí ọ. Ó ní ìmọ̀ kí ọ kí ìmọ̀ ṣe ọ́ pẹ̀lẹ́ wípé okú ọjọ́ bí òní. Gbogbo wọn náà wá sọ wípé happy birthday.